BBC Yorùbá a wà nílùú Gànmà nílọrin ìpínlẹ̀ Kwara níbi tí olóyè Sunday Igboho ti ń ṣe àfilọ́lẹ̀ ìkọ́lé tó àgbo ìrù ẹkùn ní ìpínlẹ̀ Kwara. BBC Yorùbá.
hello. Àwọn ìkàlà fẹ́ níbí báyìí.
ṣé ẹni tó ṣe ní kọ́nà bàí kọ́nà wọ́n bá wà bíbá wà lórí kankan ṣe wọ́n lórí sí ìtọ́jú lọ́dún.